kú ìkàlẹ̀. Ẹ kú ìjókòó gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Mo kí yín lọ́mọdé, mo kí yín lágbàlagbà. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin. Káàkiri gbogbo àgbáńlá ayé, gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni o, Lukmon ọmọ Àyádàrí, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Olóòtú abala ìtumọ̀ àlá lọ́kan ọ̀jọ̀kan. Lọ́rọ̀ ọ̀rọ̀ ìlera lọ́rọ̀ ni mo wá fẹ́ bá wa sọ, eléyìí kì í ṣe ìtumọ̀ àlá. A kì í bá a mọ̀ ìwọ tí fídíò yìí bá dọ́dọ̀ rẹ̀, mo fọ́ Ọlọ́run bẹ̀ ọ́. Ọlọ́run ò ní dìlì ti ilé ayọ̀ rẹ. Gbìyànjú kó pin, kó pin gẹ́gẹ́ bí sàrá fáwọn èèyàn sí ààrẹ káàkiri. Ẹni ọba sí ààrẹ fún yọ ṣàdúà fún. Yọ ṣàdúà fún. Ìwọ náà tọ́jú ẹ̀ pamọ́, oore wà ń bẹ́ rọrọ gèdè. A ti sọ̀rọ̀ lórí rọrọ gèdè rí. Ṣùgbọ́n àwọn èèyàn tún ní fídíò yẹn àwọn ò rí mọ́. Àwa tún ní ká tún tún sọ. Kó tún á kún ju tẹ̀tẹ̀lẹ̀ lọ. Rọrọ gèdè yìí ọjẹ́ nǹkan tí tọ́ gbajúmọ̀. Àwọn ẹlòmíì àpè ní orúdú ọ̀gẹ̀dẹ̀. Àwọn míì àpè ní rọrọ gèdè. Rọrọ gèdè yìí kìí ṣe nǹkan tó ṣòro mọ̀ rárá. Tẹ bá ti ríbi tí ọ̀gẹ̀dẹ̀ bá ti so. Ẹ rí ẹnu rẹ̀ kíní yìí yóò ṣe lẹ́nu rẹ̀ yóò ṣe gbùngbù báyìí. Yóò ṣe gbùngbù. Rọrọ gèdè yìí kí ló wúlò fún? Ó wúlò fọkùnrin. Ó wúlò fóbìnrin. Kódà ó wúlò fóyún inú. Ẹja kọ́kọ́ gbé látara oyún inú. Tí obìnrin bá jẹ́ni tí ó ti lóyún, ọwọ́ afẹ́kọ̀ọ́ mọ́ máa yíra dáadáa tí ò ní rí ìṣòro kankan àfihàn bá tọ́dọ̀ ọwọ́ Ọlọ́run ọba wa àti èyí tó bá fọwọ́ ara ẹ̀ fà. Ṣé rí ọ̀rọ̀ gẹ̀dẹ̀ yìí? Èèyàn rárá ge sínú omi, omi tútù lásán. Yọ́ máa mú láàárọ̀, yọ́ máa mú lọ́sàn-án, yọ́ máa mú lálẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbódò kọ́ yàgàn. Àbẹ́yẹn ríbi ọ̀gẹ̀dẹ̀ ti gbódò tọ́ yàgàn rí. Ọmọ títí nílé aládi ni. Kò ní mọ̀ nira. Ara ọmọ àdé ni. Kò ní mọ̀ nira títí tí ó fi bì. Ìyẹn ni. Ẹni tínú rẹ̀ bá máa gbóná tàbí ooru bá máa mu láti inú. Rọrọ gẹ̀dẹ̀ yìí kàn rọra ge sómi tútù lásán. Kọ̀nà olówó kàn rọra ge sómi tútù. Omi tútù lásán ni. O sì máa yọ omi orí ẹ̀, ọ máa mú. Ọ máa ní gbúrò rẹ̀ mọ́. Tọ́ ọ bá ṣàtọ́wọ́ fà ní ò lè gbúrò rẹ̀ mọ́. Tọ́ ọba wá ṣe pé tọ́ ọba ti yọ omi yìí, gbìyànjú kó foyín sí, kó mú. O rí. O jẹ́rìí sí agbára Ọlọ́run, ìyẹn bẹ́ẹ̀. Báwo ló ṣe wúlò fún ẹni tí ń wá ọmọ? Tí tó jẹ́ pé ojú ọmọ níní àti fẹ́rakùn ó ń dà á láàmú látijọ́ tó ti wọlé ọkọ. Kí obìnrin ọ má finú soyún, imú dààmú bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni. Yọ dògùn yọ wọlé ọkọ kíní, àwọn èèyàn wọ́n tún ṣe wáàsí fún. Wọ́n ní ọba tún dánbò mi wò, ibi ọkọ òdì méjì ọba tún fẹ́ Ibo ni. Ọba tó fẹ́ Ègún ni, ọba tó fẹ́ Kàlàbá ni, ilé ọkọ ọmọ wa lọ bí gbogbo ẹ̀yin obìnrin tẹ bá fetí gbọ́ fídíò yìí o. Ọlọ́run ò ní dà yín láàmú, ibùjókòó yín ò ní nira fún yín o. Ọlọ́run ò ní sẹ́yìn lẹ́ni tí ọ máa wọlé ká o. Ọlọ́run ò ní sọ yín dájá, imóbìnrin dájá ni. Gbogbo ẹni ọba wà ní ruko báyìí, ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú yín. Ṣé rí rọ̀rọ̀ gẹ̀dẹ̀ yìí fẹ́ni tí ń ṣe àwáàrí oyún látọjọ́ tó ti pẹ́? Ó mú rọ̀rọ̀ gẹ̀dẹ̀ yìí ọ̀rẹ́ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ ọ̀rẹ́ síbi kan. Ó wà lọ ra orógbó tó gbó dáadáa
yo po ko niye o da si o wa lo wa tare yo fe to agolomik kan atabo o da si o de melo o ti da si o wa lo wa ogede omini dudu ti o ti pon ni dudu yen na ni o wa re we o da si sana fe o ti po o wa lo wa ibepe ibepe to ti po o la ibepe yi to ba ti la ibepe yi gbogbo omo nu ibepe yi o godo se kan o wo gbogbo omo nu re si ori kini yi ibepe yi o ku oge gbogbo awon eyan bo je iwo gan le je nbe ko si nkan kan nbe gbogbo awon a fi yo ku se sara ni iwo na le je nbe ko si nkan kan to bawo la ti wa si ani bawo la ti se aba ko sodo o di pa po ogun ti o kuna lom to ba kuna o sa lorun to ba gbe daada o tutungun o tu sa to ba wa gbe daada bo lo se ma lo o ma joko ori joko la fi lo o me to tutu daada lo ma fi lo o gbodo lo ni duro ijoko la ti lo iwo san bile lele iduki olohun ni ta ko si nkankan ni ameran wa koda ko sofo to pe nbe abi ki lo ku duki atolohun lele yi Olorun lo fun wa. E gbo. To ba ku dede ti menstruation re nbo wa. Dawo re duo. To ba ti pari menstruation re pe o ti fe wo ovulation. Ki la npe ni ovulation asiko ti eyin ma wa duo de okunrin. Asiko gba ti eyin ma ri lisi ko ninu apo oduke. Ti eyin ma wa duro de pe to nkan mokunrin ko wa ba won be ko won odoyin o ma wa lo ko to di ti asiko ovulation re yo to o ma lo ijoko la ma lo toko re na ba fe won na le lo nbe o se nkankan ti nkan mi o ba wa nbe yo si se nu fe mu loyun ba de lo ba le odupe nsosi aba je kristen lo ba le odupe masalasi to ba je muslimi erin kan loju ba to ta ro nipin kona lowo gbogbo awon kan to wa na re ogede ki gbodo ko yagan omo titi nile aladi owe yoruba ni asiri ti nbe lara roro gedere e wa ri asiri keta okunrin ti nkan omokunrin re ki se kebekebe tabe yi ti nkan omokunrin re to je pe a n pe arun kan ni awon kan ma pe ni idakole awon eyan kan ma pe ni arobokun e ma dunu bi mo se pe o bawon yoruba ti pe ni pe arobokun wọ́n a máa pè bẹ́ẹ̀ ìdí tí wọ́n pè ní arúgbòkú ni pé ìgbà tó bá dé ibi tó yẹ kó ṣiṣẹ́ ìgbà tí ètí ìríbi tó yẹ kó ṣiṣẹ́ yorùbá tí mò ń lò yẹn yóò ti yẹyìn ọ̀jọ̀gbọ́n o ẹnu rí o lè yọ́ máa lérí tọ́tọ́ yọ́ máa dìde bàwùn ẹjẹ́ ó débi tí o ti fẹ́ máàkì rẹ́gísítà tí ó ti ṣiṣẹ́ gan-an yàbá nílé òun kan náà ni wọ́n pè ní ìdákọ́lẹ̀ òun náà wọ́n sì pè ní arúgbòkú ngbàtà wa mọ̀ débi tó ti yẹ kó ṣiṣẹ́ ìgbà yìí gan ló dẹnu kọlẹ̀ omi ìgan tó bá fẹ́ fagbára káká ṣiṣẹ́ wà kò ní ju bí ìṣẹ́jú méjì lọ ó ti da tẹnu ẹ lẹ kó tó tún pọ̀ wọ́n tún sarawu kẹ́bí ẹ̀ wò yọ fẹ́ táàrin bí wákàtí mẹ́fà tẹlẹmíì táàrin wákàtí méjì kò sì yẹ kọ́ máa rí bẹ́ẹ̀ akọ́lá gbọ́dọ̀ máa bá ọkùnrin ọgbọ́n wò la wá lè dá sí.
ki logbon ta le dasi lo wa roro gede yi ewe kan be ewe yan gbadumo dada an pe ni ewe panle ewe panle e wa lo toju orogbo na yo po e si toju atari yere kanafu agbolomi ki kokan atabo e dasi e ti se be ha e wa lo wa ogede agbagba ogede agbagba yo ti gbo sugbon ko ni ti pon e re si kila wi e ti re si e fi le nbe e lo wa ewi asun oyinbo gbigbe yo to bi epon owo meji e da si kila wi e ti da si egbo ipeta die egbo agan o die awon elomi ape ni oganwo ohun kan na ni yebe e da si to egbo ifon erage pepepe e da si kila wi e ti se be tan oye egun lodo egun gbogbo epo aide oni gun merin o wa nbe o egun papo o ayu wa nbe o alubasa ayu wa nbe o egun papo o te ba gun gbogbo e papo e sa lorun te ba ti sa lorun tan e tu tugun e tu sa e tu tugun e tu sa fine odo be bo le si ma lu bo wo wa le fit kodo le fi muti iran lo gogoro npe o fu gogoro lo o bo wo yen le bu sasa wewe ke ma bu sogi kokoro e le bu soyin ke ma bu siti ke ma lo oyin iyawo re gan ma bere pe baba ramo abi baba adebo ni bo le ti kan kini yi o je ri pe okan lo lohun o popo duki olohun la na edan o yo ba yin lara mu e ma fa awon omo yin lo ngba omo lo ke anti e mo le o e ma fa awon omo yin lo bu wo gan ba lo ri pe alaafia de ti ise yi ba tin te gbogbo yin lowo ma de mole e si are o ka ti le toko mi o yo ku mi o si fi kun bo se wa niyan dúkìá ti wa ni tọlọ́hun fún wa a sì yọ̀ǹda rẹ̀ kalẹ̀ ọlọ́run kò fi àlùbáríkà sí káàánú òfin ráàánú ọlọ́run ọba gbà òun náà ni ohun tá a náà fi lẹ̀ yìí gbogbo ẹni tó bá lò yọ ọba gbogbo wa lára mu o kò ní gbòdì lára wa o lágbára ọlọ́run o. A kì í bá àwọn ẹ̀ lè fẹ́ darapọ̀ mọ́ wa ní WhatsApp group 08032983298 08032983298 orúkọ mi ni Lukman ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ẹ wá gbọ́ o òfin wà nbẹ o ìwọ tọ ọba ti wà nínú gúrùpù yìí wọn pè mí o ẹ mọ gbọ́ ọlọ́dọ̀ ọ̀rẹ́ nìkan ni mo á sáré mú nọ́mbà yín mo fẹ́ máa béèrè ìbéèrè ìnídọ́ lóhùn o ṣùgbọ́n tó ọba lọ́rọ̀ mi ìtọ́ ọba mi sọ òun ló lè pè mí ṣùgbọ́n fẹ́ mo fẹ́ máa ọ́ aṣọ mi ni pé kọ́ máa kọ́ stọ̀ nọ́mbà mi kọ́ kàn máa béèrè béèrè kọ́ máa fi dàmí láàmú kọ́ sáàyè ní ìdọ́ lóhùn o ẹ ṣí àkíní ìkọkarí àgbòó lọ́wọ́ ẹnì kankan o a kì í bá wa mọ̀ bóyá ẹni ọ̀rọ̀ tẹ fẹ́ bá wa sọ bóyá lórí ọ̀rọ̀ iṣẹ́ yín ni àbí lórí ọ̀rọ̀ èyíkéyìí àrùn ọlọ́jọ́ tó ti pẹ́ ni tàbá ni mò ń pa rẹ̀ àbá rẹ̀ ń ṣe èyí tá a bá ní mọ̀ ń parí aṣọ fún yín pé àwa kì í ṣe léyìí àdúrà yín ọgbà o àdúrà yín ọgbà o kò ní ṣòro ṣe fún yín o gbogbo ohun tẹ̀ ń fẹ́ lọ́wọ́ òsì o èyí tẹ̀ fẹ́ ọlọ́run yóò lè jìnnà sí yín o ire ire kàbìtì.
whatever.